Wọ́n fá orí òrékè lẹ́wà kodoro ní gbangba láàrin ọjà. Wọ́n sín gbẹ́rẹ́ sí ní gbogbo ara. Wọ́n sì fi odidi ẹ̀jẹ̀ àgùntàn wọ́n fi wẹ̀ ẹ́ látòkè délẹ̀. Ní ìlú òkè ayépé, lọ́dọọdún ní àlejò kan wọ́n máa ń kí ọba àtàwọn àgbààgbà joyè láàrin ìlú. Tó bá ti kù ọjọ́ méje tí wọ́n ṣọdún gbogbo ìlú, àlejò ní ó kọ́kọ́ wá kí kábíyèsí yìí látẹ̀yìn òkè ni ó ti wá. Yóò sì báwọn ọba ìlú àtàwọn àgbààgbà joyè ṣèpàdé papọ̀, yóò sì padà síbẹ̀. Nígbà tó di lọ́dún kan, òrékelẹ́wà ọmọ ìyá àgbà wá kí wọn láàrin ìlú. Nítòótọ́ ọmọ bíbí ìlú ni, ṣùgbọ́n ìyá rẹ̀ ti kú. Bàbá rẹ̀ náà sì ti wàjà. Ìlú Èkó ló ń gbé. Ó ti pẹ́ díẹ̀ tí òrékelẹ́wà ti wá sáàrin ìlú, ṣùgbọ́n gbà tó gbọ́ pé ayẹyẹ ọdún tún ń bọ̀ ó lọ sọ́dọ̀ ìyá àgbà. Òrékelẹ́wà ọmọ ìyá àgbà ni gbogbo wọn ń pè é, torí pé ó ti kọ́kọ́ ṣe kékeré láàrin ìlú. Òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí dunnú, wọ́n ń jó, wọ́n ń yọ̀. Ó bá di lọ́jọ́ kan, akéde lu agogo káàkiri gbogbo ìlú pé tó bá ti di ní ọjọ́bọ̀, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà kí gbogbo wọn pa igbá tí o kí wọ́n sì dúró sínú ilé wọn. Àlejò ń bọ̀ wá kí àwọn láti orí òkè gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe lọ́dọọdún. Àlejò ń bọ̀ o, mo wíire tàbí ń wíire. Gbogbo wọn pariwo pé ó wíire. Ṣùgbọ́n ní kété tí wọ́n ti lọ tán, ní ìyá àgbà ti bẹ̀rẹ̀ sí kó igbá rẹ̀ tí ń bẹ láàrin ọjà. Wọ́n ń tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́, wọ́n ń lọlé. Òrékelẹ́wà ń tẹ̀lé wọn. Wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyá àgbà, ṣùgbọ́n ìyá àgbà ò dá lóhùn. Nígbà tó di lálẹ́ tí òrékelẹ́wà jẹun tán, tí ìyá àgbà fẹ́ fẹ̀yìn lélẹ̀, wọ́n sọ fún òrékelẹ́wà yìí pé ẹnì kankan ò kí ń dé ẹ̀já o, wípé bó ṣe rí láàrin ìlú àwọn ni akéde ṣe sọ. Òrékelẹ́wà tún béèrè, màmá àgbà, kí ló dé gan, kí ni yóò ṣẹlẹ̀ tí ẹnì kankan nínú gbogbo aráàlú tó bá fojú kan àlejò ọ̀hún? Nílùú Èkó tí mo ti wá, tálejò bá ń bọ̀ gbogbo alásàárè lọ pàdé rẹ̀. Àlejò ṣe di nǹkan tẹ́nìkan kan ò gbọdọ̀ rí. Ìyá àgbà ṣàlàyé fún òrékelẹ́wà. Ó ní àṣà àti ìṣe ìlú àwọn ni tí èyíkéyìí nínú ọba tó wà lórí ìtẹ́ bá ti wàjà, wọn ò kí ń sí wọn sáàrin ìlú o, ẹ̀yìn òkè ìlú ni wọ́n máa ń gbé gbogbo wọn lọ. Ibẹ̀ ni wọ́n ti ṣòro fọ́ba, ibẹ̀ ni wọ́n sì sìnkú ọba sí. Tó bá ti wá di lọ́dọọdún tí ọjọ́ bá ti ń kọ̀bọ̀ táwọn fẹ́ ṣe ọdún gbogbo ayẹyẹ ìlú, lákéde ó ti lu aago káàkiri o, tí ó sì kìlọ̀ fẹ́nikẹ́ni pé kò gbọdọ̀ jáde. Àlejò kan máa ń wá látorí òkè tí ó lọ sáàrin ìlú. Àlejò ń lágbára débi pé ọba àtàwọn àgbààgbà joyè nìkan ní máa ń rí. Kódà púpọ̀ nínú àwọn olóyè míì láàrin ìlú wọn ò mọ bálejò ọ̀hún ṣe rí, wọn ò sì gbọdọ̀ fojú kàn. Màmá mi, ìyá àgbà, tí n bá fojú kàn kí ni ó ṣẹlẹ̀? Èèwọ̀! Ọmọ mi gbà, ní tó bá ti pà pé èèwọ̀ ni kó máa pé o. Láti kékeré mi tí wọ́n ti bí mi sáàrin ìlú yìí, yìí fojú kan àlejò ọ̀hún rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó tí ń bẹ láàrin ìlú gan wọn ò mọ bó ṣe rí. Òrékelẹ́wà tún béèrè lẹ́ẹ̀kejì, ìyá àgbà, ẹ má jẹ́ kí wọ́n gbé yín mága. Tẹ́mi bá fojú kan àlejò ọ̀hún kí ni yóò ṣẹlẹ̀? Wọ́n sọ pé ò gbọ́dọ̀ wò ó, èèwọ̀ níṣẹ́. Má mà dá mi lójú ọmọbìnrin yìí. Àlẹ́yìn ò gbọ́dọ̀ fojú kan àlejò tí ń bọ̀ látẹ̀yìn òkè. Òrékelẹ́wà sọ pé òun gbọ́. Ṣùgbọ́n gbà tó di lọ́jọ́ kejì tóun àtàwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣeré, ó tún pé àwọn ọ̀rẹ́ rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ta ni nínú yín ló ti fojú kan àlejò tí wọ́n ní ń bọ̀ rí? Gbogbo sọ pé rárá o. Àwọn ìyá àwọn bàbá àwọn máa ń kìlọ̀ fáwọn pé nìkan kò gbọdọ̀ rí. Kódà mo ti béèrè lọ́wọ́ kan rí nínú àwọn àgbàlagbà tí ń bẹ láàrin ìlú, wọ́n sọ pé nìkan kò gbọdọ̀ fojú kan o, yàtọ̀ sí kábíyèsí àtàwọn olóyè àgbààgbà. Ìkan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ ló dá lóhùn bẹ́ẹ̀, ṣùgbọ́n Òrékelẹ́wà bi wọ́n léèrè pé tí èèyàn bá fojú kan kí ni yóò ṣẹlẹ̀ gan? Wọ́n láwọn ò mọ̀ o, ṣùgbọ́n tí ó pa láṣẹ fáwọn làwọn tẹ̀lé. Òrékelẹ́wà, ọ̀rẹ́ mi àtàtà láti kékeré, yìí tó bá ti pèlè èèwọ̀, jájọ gbà pé èèwọ̀ ni o, má jẹ́ ká gbìyànjú àti fojú kan rárá. Nígbà tó tásìkò tí wọ́n sọ pálejò ń bọ̀ látorí òkè, Òrékelẹ́wà yọ fóònù rẹ̀ lápò, ó lọ gọ síbì kan. Bó ṣe di pé gbogbo òlu dúdú rakata, inú Òrékelẹ́wà dùn wípé òun máa fojú kan àlejò ọ̀hún lónìí. Láìpẹ́ lẹ́yìn ìgbà náà, òye bẹ̀rẹ̀ sí ní là, ojúmọ́ bẹ̀rẹ̀ sí ní mọ́. Òrékelẹ́wà yọ fóònù rẹ̀, ó rìkọ́ọ̀dù gbogbo ìgbà tó dúdú robọ́tà, ó sì rìkọ́ọ̀dù bí ojúmọ́ ṣe mọ́. Ṣàdédé ló kàn rí kinní kan tó ń kọjá lọ. Ó sọ̀kalẹ̀ látorí òkè, ẹ̀rù bá gbogbo ilẹ̀ mì jìgìjìgìjìgì, bẹ́ẹ̀ ni pé wọ́n so sẹ́rẹ́ mọ́ lápá, bẹ́ẹ̀ ni pé wọ́n so sẹ́rẹ́ mọ́ lẹ́sẹ̀ ni. Òrékelẹ́wà rìkọ́ọ̀dù gbogbo ohun tó ṣẹlẹ̀, ó sì tẹ̀lé lẹ́yìn díẹ̀ tó fi fẹ́ dé ààfin.
bórekelewa ṣe rìkọ́ọ̀dù tán lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti fi sórí TikTok rẹ̀ kí gbogbo àwọn tí ń bẹ nílùú Èkó àti káàkiri àgbáyé lè máa rí. Ọlọ́run má jẹ́ kí TikTok ó kó bá gbogbo ayé, torí bí táyé ń lọ ní ìsìn ayé TikToker ni. Kò pẹ́ tí òrékelẹ́wà rìkọ́ọ̀dù gbogbo fídíò tán ní gbogbo ayé ti bẹ̀rẹ̀ sí ní pín ká, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wò yálà yòlò lọ́tún lọ́sì, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kan sára sórékelẹ́wà. Gbogbo àfọmọnìyàn ṣe ó ṣeun. Alẹ́lẹ́ kò sẹ́ni tó mọ̀, òkùnkùn sú kò sẹ́ni tó fura, kódà ẹnìkan kan ò lè sọ wípé òrékelẹ́wà rìkọ́ọ̀dù tàbó ṣe nǹkan kan láàrin ìlú. Nígbà tó òrékelẹ́wà ó jí lọ́jọ́ kejì, kó náwó kó mú fóònù rẹ̀ báyìí ló bá rí pé fóònù ti bẹ̀rẹ̀ sí ní yọwọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwòrán tí ń bẹ lórí fóònù ló ti disappear. Ìgbà míì wọ́n ó tún wá ní ìlọ́po sórí fóònù rẹ̀. Tó bá ní kò ń tẹ kinní kan, kí náà lè ṣe gbua jáde kó fóònù tí ò fọkàn sí. Fóònù á máa bára rẹ̀ sọ̀rọ̀ ńgbà míì láì ṣe pé òrékelẹ́wà tàn kankan. Ojú òrékelẹ́wà sún sínú, ó tún wò dáadáa, ó ní kó tún fọkàn fóònù lẹ́ẹ̀kejì ní fóònù bẹ̀rẹ̀ sí gbéra sókè ní jẹra rẹ̀ mọ́lẹ̀. Kí ló dé? Irú kí leléyìí? Mo fẹ́ wo iye èèyàn tó ti wo fídíò tí mo ṣe lánàá ni. Ní sọ ní ọkàn rẹ̀ pé ó yẹ kóun mọ̀ bóun ṣe ti trend tó. Òrékelẹ́wà tún mú fóònù tún farabalẹ̀ fún, ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà fóònù tún bẹ̀rẹ̀ sí gbéra, ó bẹ̀rẹ̀ sí sí jákàjàkà. Òrékelẹ́wà pariwo ìyá àgbà. Nígbà tí ìyá àgbà ó fi dé tó pariwo sọ tí gbogbo àwọn àgbààgbà lú wọlé dé, kí ló ṣẹlẹ̀ tí wọ́n ń bi òrékelẹ́wà? Ìṣe ni orí òrékelẹ́wà ti wú, ẹsẹ̀ rẹ̀ ti tóbi, apá rẹ̀ ò sì ṣe gbé mọ́. Wọ́n sáré gbé òrékelẹ́wà dìgbàdìgbà, ó lọ sílé babaláwo. Aláwo dífá, ó ní kí òrékelẹ́wà ò jẹ́wọ́ ohun tó ti ṣe. Oníṣègùn bọ́ pẹ̀lẹ́ sọ̀rọ̀, ó ní kí ni nǹkan àkọ́kọ́, nǹkan àṣírí tí òrékelẹ́wà ti ṣe. Òrékelẹ́wà padà jẹ́wọ́ pé òun rìkọ́ọ̀dù àlejò tí ń bọ̀ láàrin ìlú nígbà tí wọ́n lẹ́nìkan kò gbọ́dọ̀ rí ni. Òun wá ṣẹ̀mọ̀ pé òòṣà ìní ń bọ̀ látòkè ìlú pé kì í ṣe èèyàn kan lásán. Ó ṣe yìí tán, ẹnì kan ó ṣe kó dúró lókè pẹ́, ẹnì kì í ṣe kó dúró láyé. Ìyá àgbà bú sẹ́kún, ó bẹ̀rẹ̀ sí pora mọ́lẹ̀. Ojú kan ẹ̀pà, ojú kan èrèrè, ẹ dákun ẹ ṣàánú mi gbogbo ìlú. Wọ́n gbé dọ́dọ̀ ọba aládé sọ pé kí ló dé tó fi ṣe bí eléyìí. Wọ́n bá pàṣẹ pé kí wọ́n gbé lọ sáàrin ọjà kí gbogbo ìlú lè fi tiẹ̀ kọ́gbọ́n. Wọ́n ṣe gbogbo ètùtù ẹ̀ wọ́n ṣe, ṣùgbọ́n nínú ètùtù ọ̀hún wọ́n bọ́ òrékelẹ́wà sí ògèdègbè ọmọlúàbí. Wọ́n so aṣọ pupa mọ́ lọ́rùn, wọ́n sì fa irun rẹ̀ kòdòrò. Wọ́n gbé ewúrẹ́, wọ́n fi ẹ̀jẹ̀ ewúrẹ́ wẹ̀ látòrí títí délẹ̀. Wọ́n gba àgùntàn, wọ́n fi ẹ̀jẹ̀ àgùntàn wẹ̀ látòkè títí délẹ̀. Wọ́n sín gbẹ́rẹ́ fún òrékelẹ́wà ní gbogbo oríkèéríkèé ara rẹ̀ kó tó di pàrọ̀ òrékelẹ́wà balẹ̀, ó sì lo òṣùpá 3. Síbẹ̀síbẹ̀ ó bà mí kó dùn mí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ó bà mí kó dùn mí, ó yàtọ̀ sí kó bà mí rárá. Ara òrékelẹ́wà balẹ̀ ní tòótọ́ o, ṣùgbọ́n ìwọ̀ kan tún bẹ tó òrékelẹ́wà gbọdọ̀ máa tẹ̀lé lọ́dọọdún. Bashiru James Ifágbàmílà Àdìsá, wòlíì láhìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo èèyàn ń pè ní Gudugudu Onibante Oro. Ibi tá a wí ládé yìí o. Ẹ dákun, kí ní í ṣe àwọn ọ̀dọ́ wa tí wọ́n fi máa ń sọ wípé kò sí ti ń jórìṣà? Kí ní í ṣẹlẹ̀ sáwọn ọ̀dọ́ wa tí wọ́n fi máa ń gbàgbọ́ pé kò sí ti ń jẹ́ oògùn kan? Tọmọ kékeré bá débi ẹ̀rù ó bá láwọn àgbàlagbà Yorùbá ń wí. Gbogbo ọmọ kékeré ilé tí wọ́n bá kìlọ̀ fún, ẹ bá ń sọ fún wọn kó máa ṣọ́ra o, kí wọ́n sì máa fi ìrírí àwọn àgbà kan máa fi ṣọgbọ́n. Ìwọ́n pe kinní kan léèwọ̀, wọ́n lẹ́nì kankan kì í jẹ́. Nínú àwọn mọ̀jẹ̀sí ọmọ kékèké tí ń bẹ́ẹ̀ náwó sókè, ó ní irọ́ ni èèyàn máa jẹ́ o, ṣe ni wọn kì í yàgbẹ́ rẹ̀ sílé ayé. Láìpẹ́ yìí, ọ̀gá mi àròjinlẹ̀, ó gbé sinimá ọmọbìnrin kékeré kan jáde tó ń jẹ igúnnugún ní gbangba lórí ayélujára. Ó sọ pé kò sí ti ń ṣẹlẹ̀, ẹran gúdù ju ti síkìnì, ó jù ní tọ́kì lọ. Ó lẹ́ni tí ò bá ti jẹ ẹran gún rí tó jẹ wúrẹ́, ó lẹ́ni tí ò bá ti jẹ ẹran gún rí tó jágbò, ó lẹ́ni tí ò bá ti jẹ ẹran gún rí tó sọ pé màálù lòún jẹ. Ó ti mísì gan o, nǹkan pàtàkì ni, bó ṣe dùn tó àyàfi tẹ́lẹ̀ mú ìbábò ń tọ̀ wò. Àwọn àgbàlagbà Yorùbá sì ti kọ́kọ́ sọ wípé àìjẹgún, àìpagún, àìfìgún bọ̀rí. Èmi ò mọ̀ tó ṣẹlẹ̀ sí o, mo kàn ní kí n fi tó yín létí pé èyí tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjì lọ ni. Láìpẹ́ yìí nílùú kan, lẹ́nìkan náà tún kó irin Ògún tí wọ́n fi ń bòòṣà. Ó lọ tà fáwọn jálìbólà, ó tà fáwọn ayọ́kọ̀ndẹ̀mù, àwọn tí wọ́n fi rí ṣòwò ló lọ kó tà fún. Ó gbowó tán, ó ní kó fo títì kọjá. Ní mọ́tò kan sáré bọ̀ láti ìlú òkè, gbáà tó gbá Jagunlabi tí mo sọ yìí, ó tún wó òkú rẹ̀ láàrin títì fún bí òpónà 3. Ó ti pààyàn, ọlọ́kọ̀ òdúró kò wẹ̀yìn o, ó ti lọ. Ògún ò lè jà, Ògún ò bínú, Ògún ò lè pààyàn. Ẹ bá ń bí léèrè pé kí ló rán lọ sọ́run àpàpàǹdodo láìrò ti tẹ́lẹ̀. Nípínlẹ̀ Ògùn láìpẹ́ yìí, ìwé ìròyìn kan tún gbé yí pé
lẹ́nu alẹ́ kílẹ̀ tó mọ́ ẹnìkan tún wú ère tí wọ́n gbé sóríta tí wọ́n fi torí òrìṣà kan. Ó ti wú tán kó gbé lọ lásán ni ló bá ṣubú lulẹ̀ ní bá ń pòrà mọ́lẹ̀. Kò lè sọ̀rọ̀, kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀ o. Ẹ̀mí ò jáde lára rẹ̀ àgbà táwọn olóòṣà débẹ̀ lọ́jọ́ kejì tí wọ́n tó tù lára. Ẹnu mi ò gbá yín lé sọ o, ṣùgbọ́n nílùú kábíyèsí ọba wa aládé kan nílẹ̀ Yorùbá láìpẹ́ yìí lẹ́nìkan náà tún lọ fojú kan òòṣà torí pọ́n ti sọ pé gógó ni. Èmi ò bá tẹnì kankan wá o, bọ́gbọ́n orí mi ṣe mọ ni mo ṣe sọ o. Èmi ò bá tẹ̀yìn wá, bí làákàyè mi ṣe mọ ni mo ṣe gbé kalẹ̀. Gbogbo yín lẹ ti mọ̀, mo máa ń sọ lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni mọ̀ àìkẹ́kọ̀ọ́ lóye lọ́gbọ́n tó nǹkan ń dà mí láàmú gidi gan. Mo fi máa ń bẹ̀ yín gbogbo ẹ̀yin tẹ́ jọlọ́gbọ́n ayé, tẹ́ gbọ́n pátá bí ifá, àtẹ̀yìn ọ̀mọ̀ràn tẹ́ mọyún ògbín tí ń bẹ nínú karahun. Ìpè kẹ́ máa bá ń fòye gbé, kẹ́ máa bá ń tẹ́ ọ̀rọ̀ mi kalẹ̀ síbi tó yẹ kí n tẹ́ sí gan. Àìnímọ̀ ló ń dà mí láàmú, mò ń sọ bẹ́ẹ̀ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ bá ń kọ sí comment section lójú tiyín. Ṣé òòṣà ṣì wà, ṣagbára ṣì ń bẹ nínú ìṣẹ̀ṣe? Tẹ́ ẹ bá gbàgbọ́, ẹ bá ń sọ pé bẹ́ẹ̀ ni. Tẹ́yin ò bá gbàgbọ́, ẹ sọ pé bẹ́ẹ̀ kọ́. Individual differences wà, kò sẹ́ni tó lè mọ̀ fún ìgbàgbọ́ tiẹ̀ o. Ṣóòṣà wà tó sì lágbára, ṣóògùn ń bẹ tí ń jẹ́, ṣagbára sì ń bẹ nílẹ̀ Yorùbá. Mo faramọ́ bẹ́ẹ̀ ni, mo faramọ́ bẹ́ẹ̀ ni. Ẹ jájọ pàdé ń bẹ kémi náà mọ bó ṣe sọ. Bashiru James Fagbamila Adisare lẹ́ẹ̀kan sí i. Wòlíì láhìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo ẹ̀yin tẹ́ ní làákàyè ń pè ní Gudugudu Onibante Oro. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ ṣé gan o tẹ́ ń bá mi bọ̀. Ẹ ṣé gan tẹ́ ń bá mi ṣohun gbogbo. Ó dàbọ̀.